awon pe mi pe ah awon ri na se o bi pe won face challenges ko kan ma won so pe kin so ku ta mesan bi pe bi le ti ibi le alapa ni awon ti pari re sin wa di pe a o lo sile yan mo tori time mo ti lo bi a se wa n pada lo pe ki mi ka butter si titi ki mi wo moto lati ma lo si Eko ti mo nlo ni woman kan ti ni woman kan ti pe emi te ti so fun pe okota to sha nle yen ni won gba to te je pe a ri ko ri ile to fe le poko da okota yen le o no te ti da okota yen le ngba yen ni woman yen wa fi pe pe nbo lo nlo bi nkan kan sha so lati be ero sha po le bi pe won bere si ni na mi ohun gan fun ara e gan mo won wo pe o ye ko le so bi erin ajo yen se se je tori ba se lo city yen gan ile iya e ni mo se fe ma lo e mo le iya tele no ohun na lo fe mu mi lo oko ta jo so na niyan pe ta ba ti de titi won mu mi pe mo ni mo fe ri mo mi e gangan sugbon bi won ma kan se wa da dore pe ah ewo lo n fi oko ta n se ni owo so lati be lo sa di pe ohun gan o te le soro won ni mo ra ni bi nkan kan mo ni mi ra ni ye pe ohun fun ara lo sa oko ta ni ile nle fun fun ara re bi nkan so lati be la won yan de bere se ni boya ti ri se yen si ni ojo le soro mo sa ngba to ti sa oko ta yen sa to ti di pe emi ri pe time ti n lo ti o ri ile yen sa won yan yin ti wa bi iyawo mi wa ntan bi iyawo yin nikan be ni inu ti bo ni join mi o se lori ijoba mo kan ma n se program ka kere ni yes lori ijo be ni sa ijo wo le wa lori e tele what's your denomination CAC ni CAC ni be ni pastor soro debi kan won ni awon wo pe o ye ko mo gan o le soro mama e dide because oro ti mama so mama o si nbe na ko se any other person nbe ba laarin pastor atomo yi ni ba pastor na so pe o ye ko mo o le soro bibeli so pe lenu eleri meji abi meta la se kini lati video dododo a video dododo mule o ya sumo microphone bibeli fe eleri pastor si lo wa lori itoko nigbati mo kuro lati so nigbati mo kuro lati so mo an bo lo sile to mi se ma lo gunje nle so mi o se lo awon pe mi kilo de te jari omo awon pe mi pe ah awon ri na se o bi pe won face challenges ko kan ma won so pe kin so ku ta mesan bi pe bi le ti ibi le alapa ni awon ti pari re sin mani won so so de bi pe to pe won so pe mani di 121 nipa won wa da meta pada fun mi bi pe won a fi in wa ku meta yin wa ku lo le so mi a si so mo ta so mo pastor so pe won tin se won ka so fun mi pe won face challenges ko kan ni won so pe mo ologo ni e pe won ti mo ologo ni pe kini kan won so pe mo face challenges ko kan nkan bi ta so de fun mi won so pe ibile alapa na won ti ba n pari esi the next thing mo kan san tele won ni mo pe ati de fe lodun ga so customer to a ri mi lo a pe won so wa pe tan o mo pe ti rin jina mi mo pa ti rin jina gan so bi customer se wa pe ni mo a sese wa tun o pe sori phone won pe mi pa Roger Ibo lo nlo kini kan e ta pe n ti mo ma so ya tele ni ni le so ya so mo san kon wo pe kini kan bene la won na wa n ja gbe pe ja mo lo eyin te so mo pe e fe lo gbadura fun mi tele ta so pe eyin a fe lo sadura fun mi re ni a fe lo se pe kini kan oni ti wa customer yen lo ase to wa n ku pe a se o ti se di yin re ni so pe eni re te ni mo ni won so pe awon ri na sin mi ni ke ku se pe mo bi won lejo won sa sa pe awon la won ri na sin mi pastor yes sir ah ambo lo ti ba mo mi yawo mi ba won yawo koda yin so fun won pe mo ba won yawo mo yawo mi ba won yawo kankan oya honorable pastor emi ka be mi lo pastor ni pe emi mi mo lo so fun won ni abe mi nu won abe mi ara pe pe ko sa oku mesan kẹsì mọ wọlé alapa kì í ẹ mi ò lè sọ pé ara ni ló sọ fún mi sà ẹ dẹ̀ lè sọ pé ẹ̀mí mímọ́ náà ni ohun tí mo rí ni pé mo ní mi ìmọ̀ ẹni tó lè hùwà yẹn fún tó fi ṣe àwòkúta mẹ́sàn-án
e dan biri mi. Okay sir. Emi ma lo so fun yin pe o nla nkan kan koja o si ni lo okuta mesan o si ni lo ile alapa ti e lo si se yen si e ta yan na tori bere kan be mo fe bere ara ni yen ara lo so be beni okay wa ki mo la ra fe gba to fi fe pa yin danu tori mo tun tora ma kale so pe mi ni ma bere pe se ile alapa oni block ni abi ile alapa alamo ile alapa sale mi so won ti lara lati ni ara ni anyway mi o gba te ti le so para ni yen na